ṣe máa kà lọ bẹ̀rẹ̀ lọ fún mi. Nígbà tí àìsàn òde kọjá pọ̀jọ́ mẹ́fà láti ọ̀la, Jésù tún jẹun láti ọgbọ̀n ọdún. Nítorí ojú ọmọ ènìyàn wá kò jẹ òun ẹgbẹ́ ní ẹ̀mí òkè. Ọmọ ènìyàn tún jẹun tó dára. Ẹ̀kún sọ̀rọ̀ sí kí lè máa ṣe tó ti gbà lọ́dọ̀ ìyẹn nígbà tí ó gbé mi igbó kò jẹun, oṣù ní jẹ, oyin ní jẹ, ẹgbẹ́ lóṣù lórí ẹ̀ka, òwúrọ̀, òun jẹ, òun mú owó ọ̀gbà rẹ̀ mọ́. Àwọn ìgbàgbọ́ àwọn wọn bá Jésù pé ṣé tí àwọn pàwẹ̀ ẹ̀yìn òkàwẹ̀ Jésù ní wọn gbé níbi tó ọ̀pọ̀ àwọn bẹ̀rẹ̀ ìwòye gbé ẹ̀mí náà. These days before the Passover, which has been explained, and the Passover of some of the daughters of Israel of the land of Galilee and Judah, unto the land of freedom that have been prepared for them by the superior powers of the Roman great Jehovah God, our Lord Jesus Christ still part in this. In other words, there is nothing that you can do to please the people of this world. When John the Baptist came, because of the high spiritual consecration and the power that was given to him, and every time he was in the wilderness, eating only locusts and honey, people said he was mentally great, and said that he was already motivated by the power of the devil. Our Lord Jesus Christ in his own time interacted socially with some people, and then they talked about him. So no matter what you do, you cannot please people. 6 days before the Passover, Jesus went to Bethany, the home of Lazarus, the man he had raised from the dead. They prepared a dinner for him there, which Martha had to serve. Lazarus was one of those who were sitting at the table with Jesus. And then he took half a liter of water going to betray him. Said, why wasn't this for people for 300 silver coins and the money given to the poor? 6 jours avant la Pâque, Jésus arriva à Béthanie, où était Lazare, qui avait ressuscité les morts. Là, on le fit un souper. Marthe servait, et Lazare était un de ceux qui se trouvaient à table avec lui. Marie, ayant pris une livre de parfum de nard, pur de grand prix, oignit les pieds de Jésus, et elle lui essuya les pieds avec ses cheveux. Et la maison fut remplie de l'odeur du parfum. Un de ses disciples, Judas Iscariot, fut de Simon le Phénicien. Ní àjọ òní, ní àjọ ọjọ́ àná ló jẹun. Lọ́wọ́ ọjọ́ èrò nínú àwọn kóòdù oúnjẹ ayọ̀ yìí, èyí tí a pè sí ibi rẹ̀ tẹ́sí táwa jẹ lánàá. Wọ́n kóòdù oúnjẹ ayọ̀ yìí tí wọ́n kọjá lọ. Tí Lázárù sí wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n lọ òkìkí bẹ̀rẹ̀ sí. Ní wọ́n ké ẹ̀sán olùkọ́ nípa ìṣẹ́pọ̀ nítorí tí wọ́n rí pé olùṣẹ́ ìjà. Òkú náà lọ́jọ́ òní gbogbo, à ń fi máa lò dá kí ló sáà nítorí kí ni lẹ́yìn ìgbà wọn kú olùṣẹ́ lábẹ́ àná lónìí wọ́n lọ. Níbo ló wà? Níbo ni? Ìjọba ìgbìmọ̀ orílẹ̀-èdè àná láti ọ̀sẹ̀ kọkànlá. Nítorí tí ọmọ ẹni tí yóò dá òun, nítorí náà ó ṣe pé ní. Nítorí náà, nígbà tí ìbò ìlànà ìgbòho ẹ̀rọ àwọn sóbì. Ṣùgbọ́n mo
Wọ́n kígbe pẹ̀lú ọ̀pẹ wípé nígbà tó ń rìn láti lónìí, wọ́n wípé kò sá. Olùbùkún lẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Olùbùkún lẹni tí ń bọ̀ lórúkọ Olúwa. Ọba Amákẹ́sì, ọba Ìsirayẹ́lì. Nígbà tí Jésù ní ọmọ kẹ́kẹ́kẹ́ kan, Nígbà tí Jésù ní ọmọ kẹ́kẹ́kẹ́ kan, ó bí kọ̀wé pé a ti kọ̀ pé má bẹ̀rù, mọ́lẹ̀ ọmọkùnrin tí ó sì ọmọkùnrin tí ó wò ó. wò ó. Ọba rẹ̀ ń bọ̀ wá, ó jókòó lórí ọmọ kẹ́kẹ́kẹ́. Bí Jésù bá ń gbọ́ rẹ̀ tó bẹ̀rù ikú kò ní mú kẹ́kẹ́kẹ́ kó máa yọ̀ máa yọ̀ ó. Gbogbo wọ̀nyí kò tètè bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ọ̀gá wọn ní kò tètè ní àwọn ọmọ ìlú. Nígbà tí a ṣe Jésù lógo, Ṣùgbọ́n àtẹ̀jẹ̀ Jésù nígbà tí wọ́n rántí pé nígbà náà akọ̀wé ìtàn wọ̀nyí ní tirẹ̀. àwọn ikọ̀ Àti pé òun ni wọ́n ṣe ìtàn wọ̀nyí. òun ló ti Nítorí náà jẹ́ ènìyàn tó wá dọ́dọ̀ rẹ̀. nítorí náà ìjọ ènìyàn tó wà sí ọ̀dọ́ rẹ̀. Nígbà tí ó fi lọ́sẹ̀rù jáde kúrò nínú ibojì rẹ̀. Nígbà tó gbé lọ́gbọ̀n jáde kó ní òkú òkú jọ́kẹ̀ Ló sì fi ìyẹn kúrò nínú òkú. tó di ìwé kó ní Wọ́n jẹ́rìí. wọ́n jẹ. Nítorí èyí ni ìjẹ́ ènìyàn ti ṣe ya títí láì pàdé rẹ̀. Nítorí òkú tó ń bá a lọ yìí ló bí ọjọ́ òní tó ń lọ pàdé Jésù. Nítorí tí wọ́n gbọ́ pé ó ti ṣe. Ẹ̀wọ̀ bàbá tó tó kù gbogbo fẹ́ẹ̀lì wa fúyẹ́ ẹ̀wọ̀ nínú ayé. Olúwa ló ń lọ. Yesterday, the kind of feast that we had, the sacrament of Holy Communion, corresponded to the feast of Passover on the reference now. And today corresponds to the triumphal entry of our Lord Jesus Christ into Jerusalem. The account of which has been read in the Hebrew language, and we are reading into the scripture as follows. The next day, the light tower that had come to Passover festival, and as Jesus was coming to Jerusalem, so the two friends of palm tree went out to meet him, shouting, "Praise God! God bless him! Who comes in the name of the Lord? God bless the King of Israel." Jesus found a donkey and rode on it, just as the scripture says, "Do not be afraid, city of Zion. Here comes your king, riding on a young donkey." The disciples did not understand this at the time. But when Jesus had been raised to glory, they remembered that the scripture said things about him, and that they had done this for him. The people who had been with Jesus when he called Lazarus out of the grave and raised him from the dead had reported what had happened. That was why the crowd met him, because they heard that he had performed this miracle. They were following him. Rappelez-vous bien que tout ce qui se passe au sein de l'église du christianisme céleste coïncide effectivement à des écrits bibliques. Le lendemain, une foule nombreuse de gens venus à la fête ayant entendu dire que Jésus se rendait à Jérusalem, prirent des branches de palmier et allèrent au-devant de lui en criant Hosanna. Béni soit celui qui vient au nom du Seigneur, le roi d'Israël. Jésus trouva un anon et s'assit dessus, selon ce qui est écrit. Ne crains point, fils de Sion, voici ton roi vient, assis sur le petit d'une ânesse. Ses disciples ne comprirent pas d'abord cette chose, mais lorsque Jésus eut été glorifié, ils se trouvèrent qu'elle était écrite de lui, et qu'il les avait accomplis à son égard. Tous ceux qui étaient avec Jésus, quand il appela Lazare de ses filles, que le ressuscita des morts demandait témoignage de la trouvaient au devant de lui, parce qu'elle avait appris qu'il avait fait ce miracle.